ori ade Oluwasesan Omolagba Oba wa ni Ilasa Oko wa ni Kayade Odudu asode dero Omo ori re dade Onigekere aguroshu Aki oku ori re Abi bete Oba Ajayi Abi bete Oba Omolagba Adefenwa de omo elede afede gbede lode mode mo fe kori ade tin sojo bi ni mo ni wa ki to je nwa le o idobale ni mo fi ko balade oba ma pa mi se ni ko pa ni la dandan ni kabiyesi tin sojo bi loni lo gbe mi wa le mo paruburu bu kori ade mo se kabiyesi oba oni wa tutu bi adaba akakatirika akakatirika alase keji orisa oba Ajayi Oluwasesan Omolagba oba lo banje ko oba alade to ba lori ohun gogo ni odundun oba nla ti sode dero ni kabiyesi alasa ti lase ekiti e mo gbo olori anika lo ran mi wa o oni Adefenwa ki fun ki oko ohun oko olu oni Adefenwa banki oko mi ni oko olu ni baba mi ni olore mi ni alanu mi ni oni ki mo ki dada oni mo nko ni gemu gere agun roshu oni gemu gere agun roshu ba pe oku orire tojo mi to ba laye oni kabiyesi ka pe laye ke dagba bi ara owuro olori anika ni agbo ewu ni tore ke to kabiyesi ke se obo ojoko pe ni kabiyesi alasa ti lasa eni ti o mo ba ko ka lo safi ko wa wo ba to dara de legba aguta so lo okunrin lo ba wa to ki leni orun ba mu ba mu oba to lomo lori ti fogbon se teru tomo lore erin polaga le kiti wi o gona ku erin o to pomo ejo leru pirin lo loko njo kabiyesi eni kan ki pokun aye lori je kabiyesi o ni run o ni ku boroboro o lori anika ni ki n banki kabiyesi dada o ni ki n banki o ni lasiko ti e ilu otubo ma tesiwaju mo sami edumare kabiyesi ọbẹ edumare o tubo ma ran ọ lọwọ ọgbọn to fi n tolu to fi n gun rege iyen o ni ku mọ lori ba mi Omolagba lasiko ti yin eku o tubo ma ke bi eku ni ẹyẹ o tubo ma ke bi ẹyẹ eyan o si mo fohun bi eyan olori anika ni e ma le ko se le e ma ba ko se ba e ma mu ko se fun alasa di kaka loju ogun okunrin tokunrin gona ku erin alo to bomo ejo leru e ku orire ojo bi o kabiyesi oba Ajayi Omolagba iwaju iwaju lopa ebi ti re si lawujo loba loba e mo dagba si ni eni waju ni o oni dero eyin kabiyesi ẹni bá ní o mọ̀ ṣe tirẹ̀ àbí tó nígbà tirẹ̀ ń bí o nínú tó wá fẹ́ mọ̀ yọwọ́ kọ́wọ́ ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní fi nà nígbẹ̀yìn kápẹ̀rẹ̀ ó gbomi dúró lórí irọ́ ni abẹ́rẹ́ ajádi kò ṣe é hun ṣọ ẹ̀la ìlẹ̀kẹ̀ kò ṣe é bọ̀ lókun kábíyèsí ọmọ wá ọmọ ẹkùn onígèmúgèrè agunroṣù onígèmúgèrè agunroṣù bá aéré fi gbogbo ara ṣòwò ọmọ orí ìtẹ́ ọmọ orí ire dáde ẹlẹ́lìlá funfun ọ̀nà ìlàṣà ìbọ̀bọ́mọ́ra ìjọ̀kẹ́ ẹyẹ oko elélùwẹ̀wẹ̀ ọ̀nà ọjà aláhere owó ni kábíyèsí ọba Ajayi Oluwasesan mo kí oku oríire kádé ó wá pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ kábíyèsí o mo fẹ́ mọ lọlé mi Vincent Adefenwa lèmi jẹ́ Ajibade ni bàbá tó bí mi lọ́mọ ọmọ abọ́lọ́lá jẹ tó bá jẹ lóde láṣẹ ìkí.